Everything so car saw for the pay
Ọlọ́run ọba tó dá mi.
ilaika ashku da fa quwwati odo re mo ke gbajari dije ole agbara mi in lagbara kankan wa qillata hilati ete mi kere wa hawani ala nnas u ba mo se ye pere mi anta rabbul mustada'afi iwo si lo ba awon ole wa anta rabbi iwo na si lo ba temi na iwo na lodo le o so ila man takiluni ibo lo fe foro mi ti si se odo ara ata ti o ma gba mi ki bayi ni abi odo ota mi lo ti fe ki ma toro je ko je pe ni in ti wa ma rije mi o mi ila man takiluni ila ba'idin yatajahamuni am ila aduwwin malakitahu amuri in lam yakun bika alayya gadrobun anabi ni to ba je pe ki se pe ibinu olorun ni gbogbo ti sele fala ubani in kia o ti ba ti se ibinu olorun e ma gbo o anabi ni so ba ti e kiyan mo ke a je pe ko ma continue lo ni sugbon olorun mo kan ni kia na ni walakin afiyataka iya awsauli ki nkan ma lo ni rowo rose kódà bí èsì nígbà tí ti síbinú rẹ náà ìfẹ́ wàhálà kọ́mọ lọ́rọ̀ọ́wọ́ rọ̀ṣẹ̀ náà ni tó gbá mi láàyè tó pé mi náà wàláàkín àfìyàtàkà ìyá haúsá ò lè àwùjọmi ànábì wàá ká lọ́lẹ̀ torí àsìkò so ìgbẹ̀bọ̀ lọ ń wókọ mẹ̀lẹ́kà káàkiri àríwá bílà àádọ́dá bílà gbogbo ẹ̀ náà wàá padà bílà bílà náà yóò ti yàn síbi ìyá náà ni ọlọ́niwáyá nínú àríṣàrọ̀ bí káfá òkò ń ya ọmọ ìdín sàmáníyà wáyá nínú àríṣàrọ̀ bí káfá òkò ń ya ọmọ ìdín sàmáníyà mẹjọ ni wọn dá làlíkì àmà àwọn tó gbé àríṣà ọlọ́run lọ́wọ́ wàláàhì wọn ò ọlọ́run ò ní bùkátà sẹ́ni kankan nú ẹ̀dá rẹ̀ mọ́ròyìn pé wọ́n wá gbètè ọlọ́run lọ́wọ́ nítorí kọ́lọ́run ọba àjàbọ̀ o ní tí ó jẹ́ òye ọ ni pé ọlọ́run kàn fi hàn sọ̀sọ̀ lásán torí ń jọ́ tó lọ ń dànà bí ádámà alẹ́ ìsàlátù ọ̀sẹ̀lá tó ní káwọn mọ̀lẹ́kọ́ ò forí balẹ̀ fún ọlọ́run ní fàṣájàdà ìlèmọ̀lá ìkàtù kúlù rúm ajima òun gbogbo mọ̀lẹ́kà tí mo dá pátá ló forí balẹ̀ ń jọ́ náà àwọn tó gbé àlàrà sí lọ́nà forí balẹ̀ ọlọ́run sì jàbọ́ a jẹ́ pé kò ní bùkátà sí ẹ ọkàn fi hàn sọ̀sọ̀ lásán ni máa ń ro bí tọmọ nìyẹn pé ah ṣe máa wùdúrọ̀ síkọ́rítì kó lẹ́yìn rẹ̀ nísìn agbára rẹ̀ tẹnu rárá ọlọ́run ò ní síkọ́rítì fún àmọ̀lẹ́ká gé àbá àmọ̀lẹ́ká ni ń sọ àbá ni ẹ bá mú tẹ lọ́wọ́ amúrùú báyìí kò ń fàyàkù ní náà ní sọ kóòlù ìdákọ́lá lè ṣe ń kò ń fàyàkù kì í ṣe báyìí káfù wà náà kò ń fàyà ọlọ́ni fàyà ọmọ ìdí tó rọ̀dù náà látàfà mí kún kọfíà ìyá ọmọ ìdí tó rọ̀dù náà látàfà mí kún kọfíà fàámà máa ní fàyà kú. Da ẹ̀dá ọlọ́run sì lágbára gan kí lẹ fi àwọn mọ̀lẹ́ká pé ẹjẹ́ ń fún yín nírò ànábì ní mo fẹ́ sọ ń pa àwọn hamlatul arisi àwọn tó gbé ìtẹ́ ọlọ́run lọ́wọ́ àwọn mọ̀lẹ́ká tí ẹni pété ọlọ́run lọ́wọ́ ànábì ní láàrin ibi jọ̀bọ̀jọ̀bọ̀ etí mọ̀lẹ́ká kọ̀ọ̀kan báyìí sí ibi èjìká rẹ̀ báyìí láàrin ibi ẹran etí báyìí síbi èjìká rẹ̀ báyìí ànábì ní masirotu sabu niha amin ẹ̀sìn tó bá lè sáré yóò sá ìrìn 700 years wàláì sórí tí ànábì bá sọ̀rọ̀ tọ́lọ̀ ń bá sọ̀rọ̀ tọ́ wá ní ẹ̀yìn ẹ̀jẹ̀ àfi làákà èwo tó sì bá mu làákà èwo sí làákà eruku nàìjíríà yìí náà ni ọ̀rọ̀ ọlọ́run kọjá pínpọ̀ ọmọ ló gbé sórí ìlàkà ẹni tó kó báwọn àáfàá yín rèé ẹni tá a bá ní àwò àwọn àdéhìsì kan bẹ tọ́ ẹ pé tí wọ́n bá sọ èèyàn gbọ́n wà wò kó sọ sí bàláàká ìmọ̀ ọ̀dà náà tí wọ́n bá ní ọlọ́run ọba àlékíọ́lá yóò ṣèṣirò ayé láàrin ṣẹ́jú ń pàdé gbogbo ń tọ́lọ́run ọba àlékíọ́lá fi ṣirò wa pápá lálékì àmọ́ ọmọ ò kó sọ sí rọrùn kọ́mọ tó ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ọ̀dà náà tí wọ́n bá jí àwọn bàbá wa tó ti lọ pé ẹ̀wà o ìrìn àjò ń tẹ̀ ń fosùn mẹ́ta rìn
tem fo su mefa rin won pada rin ni wakati meji wakati meta wakati meno se nkan ba won jiyan tolorun bo wa fu tolorun ki lo fa gugu awon adua maka abode maka en kini ka maka adua ta won yen se ni jo arafa ti won ma hakuku ka ka gugu se bi ngba ta won baba yen lo laye ijo won be lohun pe elomi ke eh elomi oridi o irin odun meji in lo fi odun meta elomi o wale lati aji afa kan be toja afa ti wa won so wi pe awon afa le ni o won ni awon ni last batch baba yen ti ku ni se o won ni awon ni last batch awon to rin se lo mo ka kan ni badan awon ta won rin se lo kan pe awon ni last batch won won ni igba ta won lo awon ti ku won lele nto le lodo kan igba ta won o de mo ka ne ba ni awon ti garafa lana ni ti e ti ni lo lati ijo yi won ani ti garafa lana so se mo kon to ni bukata si ati duro odun mi won ni bukata si ati duro odun mi erekun si ru an baba ta wa nso se ni won ara gugu awon ti ata wa rin lo loni awon baba yi o lebi opolopo won o lebi tori n ti won fi nsa file mi o niju ti eyo kan lo afo oko si ni gugu ti ibn temi ata nda ko ibn koyu ta nda ko o du a o ti ririn iyadele yoruba ti o ti wa ti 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 ko te ni o du an so Odua Yoruba gan omo tara won eke omo Odua ni won lo Odua ni wa lati bi kan won ni Arabian Peninsula lo ti wa awon kan ni Saudi ni won sa mo pe Arabian Peninsula lo ti wa o je Saudi o je Cairo ile la lo sa ti rin wa ngba to de le ife se bo ba won eyan kan be awon to ba ngangan ni Yoruba Odua ko lo da Yoruba le ona jagun lo fi doba but ngba to je pe bi so ona gba lo fi doba ki ani ke omo Odua na ibi so omo Odua o ma le ni o se mo pe re omo Odua an baba re la won to ba e ri pe oni o fi ife ke pe re omo Odua arole Odua tori won mo pa won baba ta won ni be nbe ko Odua o to de won e so mo Odua arole Odua lo pe re en to wa arole fun alagbara to wa konu laise an baba awon en to wa arole fun eni ti en gba kon alagbara to konu laise an baba awon so Odua o ti rin de le Yoruba ti Ibn Taymiyyah ti ko mo ji mu fatawa Odua o ti rin de le Yoruba ti e ti ko Muguni Ibn Qudama gbogbo àwọn tí à ń lá ńlá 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 àwọn bàbá wa lọ mọ́kà sẹ́ ń tó rìn sẹ́ lọ mọ́kà ní ọ̀rà tí a wà lé torí ngbàtà yẹ wá rọrùn ní ìsìn tábà wá mú fóònù tá a kà búrọ́ọ̀sì báyìí a mọ̀ ní ti ń ṣẹlẹ̀ lọ́n sáà òdí báyìí ní ìsìn a sáré sọ iná ẹ̀ làsí rírọ́ fi ń já náà báyé ṣe ẹ̀sìpọ́sì sí ní rọ́ òfin lè ṣe pa bàbá kóòtù àdìsí kẹ́ ní ìsìn ọ̀gọ̀ọ̀rọ̀ ẹlòmí ò ti sáré tẹ̀ pé sórí bí àbí òrì bẹ́ẹ̀ kọ̀dàbí táyé john tí wọ́n sọ pé àdìtú ni inú jẹ́ kíkẹ́ ní ọkọ́ wọn fi tí àpamọ́ sábẹ́ ẹ̀ tẹ́wù gbogbo wulẹ̀ tọ́kọ rẹ̀ ó tẹ̀sẹ̀ láwọn yóò bíráṣẹ̀ ní ìsìn pé tí àtẹ̀ ń lónìí àwọn tó kọ́ ni àwọn báyìí ni a tètè mọ́ so tó bá wá ń ṣẹlẹ̀ tọ́lọ́run fún ọmọ nìyẹn lágbára báyẹn wípé kó ṣe nǹkan tá à ń fi 40 years ṣe láàrin ṣẹ́jú ń pàdé kọ̀m̀pútà ẹ̀ kẹ̀tẹ̀ owó ẹ̀ pápápápápápápápá yóò sì bá yín sí yóò sì gbé solúṣẹ̀ jáde ẹ wá dúró wàhálà sọba tó wá dá ọmọ nìyẹn tó fi làákàyè sí lórí ọwọ́ alágbára lórí gbogbo ń tà ń sọ yìí so anabi ní irinṣẹ́ wọn dẹ́di àsì ní bẹ́ẹ̀ máa ń ro ọ̀tọ̀ ní nẹ́tíwọ̀kì ayé ọ̀tọ̀ ní nẹ́tíwọ̀kì tọrun kọ papọ̀ mọ́ra wọn kódà òpópónà ń bẹ́ ń sẹ́mọ̀ tó yàtọ̀ sí òpópónà táyé ọbẹ̀sìjọ́ kẹta òkú òkú tó kú kọ́ wọn ọba ló nẹ́tíwọ̀kì ayé mọ́ 1000 years níjọ́ kan lọ́dọ̀ rẹ̀ kó tó síjọ́ kẹta òkú ó di 3000 years bóyá ọ̀gbọ́n wà wà láyé ọlọ́niyàwó mọ́ ìdí tún rọ́dún náà níjọ́ tá ń sọ ìyàwó mọ́ ìdí tún rọ́dún náà ládọ́fà nílùkún kọ́fíà wọ́n kó gbogbo yín síwájú ọlọ́run báyìí nígbà sẹ́wọ̀n bá kú dànù tẹ́ kò sí nkankan tí ó pamọ́ tí ó wà sákọ̀rọ̀ fún wa nínú làlámọ̀rí yín àti ń tẹ́ ẹ ṣe tó kéré
ati nte se to tobi kaluko omo ranti ijo ijo to je wi pe gbogbo nkan bayi kedere ni ko si koko kankan mo ko si nte pa mo lo ke ah lagbaje ori mi njo mo se bayi ta me ori mi rara ko si nti o pa mo mo njo ke mo o so se bayi wo ko gbogbo e kale bayi won na iwe se kaluku kale ko si koro kankan ko si koro فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ nigba tawon alawo ti moyin pe awon sori gulani kiyama ana ya nlowo si laye so re en to ba ti lowo to olorun ni to ba di jo na fa amma man utiya kitabahu biyaminihi en ta ba ni ko fowo oton re gbawe ise re lali kiyama fa yaqulu ha pe oni ta ma ndan gba kake iya o passi eran lo je kaadi ohun so omo to ba passi yo na kaadi ta ba ti omo bo ni won sa le mo ko le kalu ko ma ko pe wa nbi je won kaadi e sugbon en to ba je ko wa feli omo bi o se mu pa mo tabi ko lo ju bi ke ko won o fo an kaadi ni en to fowo to gba we ise re o na na mo so fa won eyan ti ba tin pade loju ona bo si ko wajo lomo e to fo ke pe olorun se o na pe eh oya e wa nkan to wa nbe o ba nkan to wa nbe o ni orire ni orire ni ni won en osa le ma fi han ti o mo ni e wa we wa we wa wo e wa wo to lo se fun mi ahun mu ko rohu kitabiya eh inni dhanantu anni mulakin hisabiya yo wa mo ni inni dhanantu ma lo dhanu be pe mo ro pe o da mi loju emi te wo o da mi loju mo o ke yan gba we se mi ba we se mi pade loni mo mamadaju re laye en ba mamadaju re laye yo se dada laye en ti o mamadaju re tin lero pe abali ki ama le ma sele bi en fi se olori lo ko ni se eh huwa fi ishati radiya olo ni fa ilu eni be to ba gba we se re pelu owo otun fa huwa fi ishati radiya ti yo ma wa ninu se mi gbedemuke to je wi pe yo yonu isemi to da oni yo ma wa fi jannatin aliyatin ni alijanna to ga oni ru en to fowo oton re gbawe ise re ni yo wa ti yo si ma yonu si gbogbo re to lo nse fun pata inu re o si ma dun isemi gbedemuke ni o lo ko ni lo semi ipayi keke fuha daniyatun olorun ku tu fuha daniyatun awon igi to wa nu alijanna yo sumo peki peki ki si pe yan ma si wa la nbe yi pe mo fe ah mo fe jesu je ndide ki lo ja bo se ro ko fe jesu igi yan wa bo ni level bi to wa ko kan ra mu bayi ko si ba je ko si pe je lo gugu ah eso le da on awon nkan te ni di nbe yo ma sumo yin lai si wahala ni torí ẹ ti fàyè yín ṣe wàhálà kẹ ẹ lọ jèrè ẹ ni. kùlù wá ṣọ̀bù hà ní àmbìmá aslaftum fi àyà mi lọ́kọ́ níyà. ọlọ́run ní kùlù wá ṣọ̀bù. ní tí wọ́n máa sọ fún gbogbo àwa tá a bá wà lè jẹ́ náà ọlọ́run sèmi náà nu wọn o yorùbá ní àpòmọ́ra ni là á pè tèmi dire. Gbọ́dọ̀ bá fẹ́ wọná kò ní máa sọ pé fẹ́ wọná gbogbo àwa tá a fẹ́ wọ àlìjẹ tábà nàìjíríà so ẹ̀wọ̀n ta amẹ́ríkà náà àtẹ̀wọ̀n london àtẹ̀wọ̀n france àtẹ̀wọ̀n germany àtẹ̀wọ̀n kìíní kan kò sí ntìyàn ní ẹ̀wọ̀n lẹ́wọ̀n jẹ́ kò sí ntìyàn ní total freedom bẹ́ẹ̀ so ọ̀yìn mọ́ ní total freedom yẹn bẹ́ẹ̀ náà ni mùsùlùmí ò sí ní total freedom láyé wọn ò ní mẹ́jẹ báyìí ṣùgbọ́n kulu ẹ máa jẹ lọ wọṣọrọbù ẹ máa mú gbogbo tẹ ní bẹẹ mú kò sọ títí ń pààyàn tí ó máa mú láàka ìlọ téèyàn ọwọ àwa lójú gọta tí ó lòun ti dé inú ilé ọgbẹ àbá oúnjẹ wa oúnjẹ wo lójú gọta so kulu wọṣọrọbù ọlọ́ni ẹ máa jẹ ẹ máa mú ní ti pẹlẹpẹlẹ ní ti gbẹdẹmukẹ tí ò ní fàyà fún yín ṣùgbọ́n torí kí ni àní. Ọlọ́run ní in tó já sí bá ń fún yín ni pé torí ń tẹ́ ẹ ti ṣe láyé eyín tó ti lọ àwọn ọjọ́ ayé tẹ́ ẹ ti lò lọ láyé ẹ kírun
egba we e se daada e komasalasi e fa won yen lunje e si si olori e so won re jade lenu e ru gugu awon se olori te si lon te te ni si mi lori esin lori aye te lo yen ina la fifele isan lesan ama kan fi sayin lesan ni o kaluku o wa aljanna ko si eda kan laye ti o wa aljanna ti o wa ri si pe ah ah mala olorun gogoro mo fi asari janna atre laye laye ko si eni na kaluku wo aljanna yo ma rire si pe anu olorun lo gbe mi wo ise mi ko to olorun o olorun o ni fi ko se da ko ti wo aljanna to olorun o ni je ko ye pe so mo ki tin ba fe bi o le re le ona to dai o le wa aljanna to no si ri pe in to lo fi han o to ko lo won mo boju anu wo to nga go ri re bayi eyan ma wo po ni ojo lo pe ko ni olorun ani e gbe na lo lo si are mo ti da gbogbo olaye mo ti da gbogbo olaye sama la aljanna olorun si mo yo mo ba ti e lo wallahi annabi so be ipa won eda kan be aso awon eda kan be olohun mo ba won soro tatali kanafi ni yo daga gabu mo bayi awon atolohun nikan laliki ama ti ma fi tolohun ba won soro yo lagbaja yo ni Sulaiman yo ni han ni wa ma wo to ba won soro ni ma wule wo bi kankan ko se ni kankan to nri o e gugu awon yan kan wa leyin ba mo ti fi o seyin gaga so mo ko si bayi so emi ni emina no lo o pe ba won ya mo so mo ko si bayi mi ma ni be be ni so mo ko si bayi be ni aya be ni so aya mo lo ere ile so iyan fo ni o dali gan na no olo so sugbon olo kan ni kan mo le ko ma so ba n fun wa pe a tori pe laye yin daada ama yoruba ni eyan ma n fi nkan nu awo ni ka to so pe eje agan okoko ta nkan be o fi nkan kan nu awo o wa ni eje agan kile nkan so owo die ta se laye wuruwuru ta sa se ta se ta se un a wa ma be lohun anu olohun lo je pe ni ko gboro ma bo ta ko ma ni awale ni olohun awa ni kini kan eyin ti ah eri kan gbianju awa la se bayi eyin la se bayi so lo nti igba na so lo nti igba na yoruba ni won ofe o sa gba mo bo bo ba lo se to lo lo won ofe nko kilo ba se olohun wa tesi waju wa an من أوتي كتابه بشماله أنا باتوني الله نوى أما من أوتي كتابه بشماله سيوارا وطابا فوني ويترا بشماله بلو أووسي تاني لفتي لو في دا فيقول يا ليتني لم أوت كتابي yo ma so pe egbe won o mo gbe won ah kini kun si mo fun mi nti aga ton mo fun ni we se won ti o da bayi kon mo gbe ki lo n gba ile fun gba ori ibu lo n gba yi ah olodun dakun jo olodun dakun jo ma si ru e fun wa o ma si ru e fun wa o ehn walam adri ma isabia ki yo ni a mo ohun omo ru si ro to n fe lo se bayi iru kini akole fun bayi te mo pe yo ma so ni pe iru iwe ebu wo ni to je pe la yu gadi ru so gi ro tan wa la ke bi ro tan illa a so a atese keke atese nla olohun to ko be olohun to ko be ki a wa iru wo keke iru si ro bu wo ni agbele lo yi ehn ya laita kanat al qadiya ki ko ti e pa nbayi ko mo ti e ku iru kuri lo ti ri yi to wa nu we yo da ehn ma aqna anni maliya o na ni o mo da do fun re pe ah gbogbo dukia mi ti mo ni ko le ro mi loro loni so ko le ro mi loro loni ma aguna anni maliya se bo to fi se yan ran laye awa lo lo ah yo ni awon ri fra awon ti mo ri nkan je gbogbo to ni laye na ma aguna anni maliya o ma ni yo ma so en toro re ba ja sin pe in to n ri nu we yi o si duki awon to le ran lowo to le ro loro ko bi yo lo bayi pelu to wa bi ready ni eh halaka anni sultaniya
gbogbo agbara to nlo laye pe mu ede ke awon le ni ku lo pa yan ti won pa ale ni lagbajo emiye to ku teni kan to ko to le nti an lo ku re mo oto la won to se injo na gbangbo de ku kedere obe wo gbogbo agbara to ni halaka anni sultaniya gbogbo agbara mu lo ti tan bayi ko sagbara kankan iwaju alagbara gangan la won wa yi se mo pe oro ti nso oro yepere pe abi nfi ijole han injo na oro anu o sise mo fun keferi tabi en to goseku tabi en to se gbereku to ba ile si gbereku to se ogbawureku to so mu tajaku to saso maroku to so tesun ba to di ti asi to ngbara le to gbo awon nkan woro re abo teyan rin ku in to so jade lenu olorun so fun yi Olorun ni gbogbo ntimi ko sin toko khudu fagulu eyin maleke ebo khudu egbe fagulu mal jahim sallu o ye ma gbe lo sinu na jahimu inu na je gbogbo aroye tin so won lagara won ni kini kan ko kan lo yin maleke ebo la fi ma nso pe eja beru jona awon maleka ten rule ti tawon tin rede ti ko lo kan fa won ni go ahead Guide la san won ni di won ka boni oya ma wo lo summa fi silsilati olohun ni ti e ba wa wo lo yo wa ninu sekeseke kan to je wi pe awon e won sekeseke 70 ni sabuuna diraa igbo 70 bayi ni arinu awon woro kini sekeseke on to ni 70 arin re ni won ma wo gba olorun e ma wo gba lo e ma fi wo na luna ti en ba lo yo kan fun yan si o to ni so se ti ma lo yo kan fun yan si o to ni won wa lo 70 innahu kana la yu'minu billahi al-'azim ki lo je o fi leto si nkan bayi ni pe asen ti o wo na jamaa e jo nitori to Olorun mo fe ka farabalẹ laarin Olorun ti so nti won fi ma wo mo na lo o wa so awon nkan to so won do mo na ko fe ka wo wo na ni wa ntasiri nfa pe nkan to je ma fi aduru iya je teyin gan ro pe se sekeseke 70 o ti poju innahu nkan ko ni pe innahu kana la yu'minu ko gbo Olorun oba aleki ola oba to tobi nko gbagbo asa koko nti oni diyan owo na laye oni al iman billah akoko ti oni adamu li iman billah te re ai ni gbagbo na Olorun lo tun fi ngbagbo pe o kakan be to ba fi sapo aburu oni so ai ni gbagbo na Olorun oni pe ko to gba pa awon agba kan be ti en le ma bo ko adua ere danu afi ko koko juba awon ai ni gbagbo na Olorun oni mu yen lo yese wo to gba wi pe ojo ola kan be to je pe to ba le tisari re ni nsin ko yewo ko wo le ko wa mo bo si change ojo ola won fe bo lo change kadara re ai ni gbagbo nu olorun ni nka akoko ti o mu yan wole ni pe innahu kana la yu'minu billahi al-azim ono aya qur'an ni nka yi suratul haqo qur'an chapter 69 fast kidade Fast 33 is oro dadi eni keke oro Quran ni Olorun ni nka akoko ti o mu jiya ni pe ti o mo ma na jiya o na ni pe innahu kana la yu'minu billahi al-azim ko gbo Olorun oba ni ke Olorun oba to tobi wo wala yahuddu ala ta'amil miskin Olorun ni ke si to fun awon alaini lo nje ewu nkan keji ase ima tori anu ma fun alaini lo nje inu nkan ti o mu yan ti o ko diyan ko ni bi na ni asodakotu keyan lawo ko ma fa won eyan ni sahara e ba n hasisi opo e ba n tojo omo orukan e gba e ba n firanje fa won eyan ke pe ki sa si ko pandemic nikan pandemic lo tan ngba pandemic di awon eyan laanu pandemic lo tan pe ko si isele pe igbele e awon e beere pe lati gba pandemic ta lo ha ounje fawon eyan eyan melo lo ha
se gba yan nikan se tori pa won yo jade be won jade Nigeria bi won jade osijoko kale ni so Olorun wa nso pe leyin igba te ba gbe mi Olorun gbo tan innahu Olorun wala yahuddu ala ta'amil miskin ke won e fa line lo nje won e fun line subhanallah subhanallah alazim wala yahuddu ala ta'amil miskin wala yahuddu ala ta'amil miskin on ewu nkan keji chema eje ja lo si ti def mo pe I ma se sara ma fa won yen lo nje e ara si tutu e wo tutu awon eyan kan du ti to je pe wallahi won si se won si ti won pari wo ara won sita wallahi alazim mo la won yen to je pe every month won so pe e ba ha nkan bayi fa won yen ni nkan ti si nkan kere pe e ba ara si ya ko bayi e fa won yen e ma send video re sawon o efan ni nkan bayi kina la won na nti beru won beru jo goda ni kiyama kon ba tori pe ninu ti o de rin ajo eyan o ya la ni ali kiyama o ni sara koda laye mi gbogbo nte gbe eyan nte ti o ri te eyo o si ma te asoda ko tu sara te won tutu fi u godo ba rahman anabi ni man pa na binu olon lori eyan ni ke je ko olon o binu si yan mo saba man lo oro yen ninu asiri nti baba ade dudu in o soselu o in o se pati ri in dibori laye mi sugbon ninu asiri to de pe e mo wo baba n pe baba yi ko si sa o man te ti ri te baba mo lawo ti in so abalabo mi o ti ati ya nkan o sugbon eyin o ri pe koda bo se keferi lo ba yawo awon ore to lo nle to ba lawo ti ma nri laye keferi yin o ri yoka lo di ala like amani keferi yin o ri in te fi wa mo pe ifun yan lo nje olagbara eyin lo sinu slotu mudasiri ko ni ngba to lo n beere yi pe te awon mo na ba wo na e ma gbo awon mele ko mo bi ere re pe ma salaka sin salaka kum fi saqar ke slotu mudasiri abi se mudasiri ni mudafiru naa ni so won ma bi ene re pe ma salaka kun fi saqar aya ko ti mo bi ben ni gbogbo ti nsoro kini bo ma salaka kun fi saqar kilo mu yin dero na saqaru eh qalu lam nakum min al musallin in ka la koko to lo na won ma no fi da won ma ti won fi da malaika lo ni pe lam nakum min al musallina awon o si nu en tin kirun number 1 kini ka keji ti won se walam nakunu tu'imul miskin awon nkan oko ni pe awon ikirun nkan keji to lohun lo ma na so o ni pe in to ma won debi ni pe won ye se olori awon o mu ori ka won sa nu fa line walam nakunu tu'imul miskin pe awon efu e ma bo ku o tun so ordinary anu awon ifa line lo nje nitori pe yoruba gan so won ni ti oúnjẹ bá ti kú nínú ọ̀sẹ̀ ìṣẹ́ ti bù ṣe so ọlọ́run náà wá sọnù àyà yìí ọlọ́run wà láàyà ó do àlàtọ̀ àmìlì mísìkì àwọn tá à ń sọ ẹ ní tó dé fi hàn sínú sẹ́kẹsẹ̀kẹ̀ ni pé mo ti ẹ̀tọ́ wá wò wọ́n láàánú ẹ̀dá ó sì di adúró oúnjẹ ńlẹ̀ ìwò ti ẹ̀ lẹ́ha ọ̀làdúró owó ńlá kàǹtì tó gbowó lọ́rùn ni ẹlòmíì tó bá wú tẹ́ bá wọ àkáǹtì rẹ̀ zakawọ̀ ò sì yọ wàláhì tí wọn bá bá ńlá ìyá dédé yà ni so ebi ń pa àwọn èèyàn torí pé ebi lágbára gẹ ẹnìkan wá ń hàn di owó sọ́wọ́ rọmọdọ́ọ̀nì tó ń bọ̀ yìí ó kú bíi 25 days lónìí àbí 24 days or 23 days ó ní rọmọdọ́ọ̀nì kú báyìí 23 or 24 days oni ramadan fún so kálukú náà tún sí máa wò pé bó mo ṣe fẹ́ bọ́ àwọn aláìní nínú àwẹ̀ bó mo ṣe fẹ́ ránjẹ fáwọn èèyàn bó ni màá ṣe há ráìsì tútù bó ni màá ṣe há òróró bó ni màá ṣe gbẹ́dùnú sáwọn èèyàn ní bẹ̀rẹ̀ àwẹ̀ pé ókè ẹ bá ń há ráìsì fún ẹ tó bá ń pa àwọn olùkẹ́ ẹ bá ń ha fáwọn èèyàn kí wọ́n fi bẹ̀rẹ̀ àwẹ̀ tó bá tó di parọ́ àwẹ̀ tó bá ń ṣe báyìí ọ̀dà náà ẹ mọ́sálásí kanbẹ̀lá àdúgbò wa ìmọ̀mù ẹni wọn bá ń ṣe ẹ máa bá ń ṣe ń jẹ fẹ́yìn 30-30 èèyàn 40-14 lójoojúmọ́ táwọn òfin parí ìlàgbára eléyìn ẹ bá ń ṣe mẹ́wàá bẹ̀rẹ̀ ìlàgbára eléyìn ẹ bá ń ṣe mẹ́wàá parí
koye ko mo ni yan mo le ni awon si olori ti o tun se ninu bi ta ti mo wa ku sawore tori nu ti o mo yan wo na nisin wala ya uddu ala ta'amil miskin olorun wa ni eh fa laisa lahu al-yawma huna amin olorun so ori an ti en wo lo na ti o fun yan lo njeun ti o gbo ti o gbo lo ni ko si ore ayo fun to le wa ba wa be to le ba to le bi awon olon ta ni gbo ko so re ayo fun to le si pe fun eh wala to amu wala to amu illa min gisli olon si ni ko si so nje fun ju onje ta amu lati onje je ku je onje bu ti am lati won ni igi kan nje kilo nuko re gisli awon kan ni igi zakum ni so igi wo o je wo tori pe gugu nje to nko pa ma laye to si lawon te bi npa to si guru awon te bi npa to si le sanu awon no ebi oni awa bo pipi awon le pelu ya to nje lonu na e to ma fun ni onje wo ke wa ma fun ni omi edoja lu fun omi gbona pelu etutu iwo nu wo je tin jade ninu na na ni e to ma ko jade ko ma gbona ke wa ma ko si enenu wala ta'amun illa min gisli olorun ni se ronje onje je kuje ta pese le onje ewo ta pese le latara gizakum ti en ti se yi la nikan ko ni je afa won to saye won lo awon to si aye won lo ta ke ti won gbo o si gbagidin ta gidin to fi kuro ri agidin o wa dodo olohun wa mo madaju ko wa se pada ri rohun se se mo la fi man so ba pe ba wi fun won titi bala won o ni gbo bawi fun wa titi bala won ni gbo bawi fun wa titi bala won ni gba bawi fun wa titi bala won ni gba bawi fun wa ba o gbo o kasadura fun wa bawi fun wa ba o gbo o kasadura fun wa kama pe robana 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 al-a'la robana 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 al-a'la robana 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 al-a'la robana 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 al-a'la ma je won ba igbo dodo re oluwa ma je won shabru ta'ami alina o lonje to buruju tawon ti en si aye won lo ti won oje ablebna bas oni algislin inte en pe be o na ni adamu walimahu o na ni eje atomi yesilu ninlu umihi ti n san jade lara awon omo na ni won wa ba won popo won da ilu ti epo o wa do di oje ti won to ma fun aje so olorun dapo allahumma ajirna minan nar amin allahumma ajirna minan nar allahumma ajirna minan nar allahumma bajjid wuju'ana yawma tabyadu wuju'u awliya'ik wa la tusawwid wuju'ana yawma taswadu wuju'u a'da'ik innaka ala kulli shay'in qadir allahumma ja'alna aha la ya'kulu illa al-khati'u
Ọlọ́run wa ni gbogbo n tẹ ile fojú rí nínú ẹ̀dá mi. Wa ma la tubasiru. Ati n tẹ ti wa le fojú rí lọ́pọ̀ jù Ọlọ́run ni ati n tẹ ile fojú rí mo tó wa fi búra. Kí lọ́run wa búra sí t'Ọlọ́run bá wa búra pẹ̀lú àdúrà nǹkan. Ọlọ́run fẹ́ búra lórí pé kẹ́ ẹ mọ̀ pé Kúránù ọ̀rọ̀ èmi Ọlọ́run ni. Ẹ tẹ̀lé ni. Ẹ wá wo nǹkan sọ ẹ k'Ọlọ́run máa búra ká tó gbàgbọ́. Kúránù Ọlọ́run fẹ́ búra lórí Ọlọ́run wa ni Innahu. Innahu la qawlu rasulil karim. Ọlọ́run ni ṣé ẹ rí ọ̀rọ̀ Kúránù yìí. Ọ̀rọ̀ òjíṣẹ́ alákànlé Jibrilu tá a fi rán wá fànàbí. Àwa la fi rán Jibrilu pé kọ́ wá sọ fànàbí. Kúránù yìí ẹ̀hẹ́. Wọ́n máa ń wá bí kọ́wọ́ lè ṣàìrì. Ọlọ́run ni Kúránù yìí ṣe ọ̀rọ̀ olórin kìí sọ̀rọ̀ olórin. Ṣáírù tọ́lọ́run tó ń sọ ń bẹ̀rù òun làwọn tí a ń kọ pọ́ẹ̀mù èdè Lárúbáwá tí wọ́n èlú lù sí. Tọ́ba jẹ́ ṣéèrù òun ni àwọn tí a ń kọrin nílé Lárúbáwá lórin ti ké bí irú ń tà ń kọ ipé ń tá a lè fi wérọ́dọ̀ wa níbi wákà. Ìyẹn gan ni ṣéèrù tó ń ti bẹ́ẹ̀ sì ni ànábí ọ̀mọ akọ. Mọ̀ngbọ̀n ànábí ọ̀mọ orin yẹn kọ. Ṣùgbọ́n Ìsìlám pàmí ti wa ìyún ṣéèrù kákọ pọ́ẹ̀mù bíi kádáwákà rú ìtawà náà dáhùn kò tako sọ ohun ṣúná tọ́ba ní òsì ń bẹ́ẹ̀ olóògbé ni sọ kò gbọ́yé ni nígbà tá a bá ti lùlù sí wákà wà nù ẹ̀sìn gidi sam tàlídà ṣíìrù yẹn lọ́lọ́run sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kódà bọ́ sáyà Kúránù náà bá ń kà tí ẹ bá ti lùlù sí ẹ̀wù táwọn afá sọra wọn dà lónìí gbogbo nǹkan báyìí kódà afọ́ ọmọ sí wà sí lọ àwọn olóògbé báyìí ni wà sọ̀rọ̀ díẹ̀ kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́ àyàn máa ṣe wèrè ẹni tí ń jó níwájú olórin. Wọ́n jẹ́ olórin tẹ́kù lórí ẹ̀sìn ni àbò lórí ẹ̀sìn ni ó kinní kan lóyún ọ̀run bímọ nǹkan ẹ̀ka gbogbo àwọn mọ̀rànmọ́ràn. So ẹni tí ń jó ń bẹ̀ kọ́ ta sí wèrè. So kò sí ẹ̀rí lílùlù sórin tani ni wọ́n máa gborin ẹ sọ bẹ́ẹ̀ kò sí. Barista gan tẹ́nìkan kan kí wọ́n mú sọ̀rọ̀ barista. Barista tó ní tíà tí wọ́n mọ́ lùlù kí wọ́n mú tíà náà wà tí àwọn làwọn lè dáka. Ṣé ìsáàsà máa wù kú wìrẹ́? Ṣé Aya Kúránù wo ni ń jẹ́ kú wìrẹ́? Kúránù ni a barista máa kí lọ́rọ̀ dìndìnrìn. So ìsáàsà máa wù kú wìrẹ́? Ìdásà máa wù kú wìrọ́ tí kọ́ ní gbẹ́mẹ̀ náà bí? Ìdásàmùsù kú wìrọ́ tí? Ìdá Sámsù kú wìrọ́ ìní ṣé kú wìrẹ́ wà ní bẹ́ẹ̀mẹ̀? Ìdá Sàmáhùn Ṣákọ́t ìlọ́wà ìwò tó náà Sàmáhùn Ìdá Sàmáhùn Fátọ̀rọ́ ti àwọn tó wà nù. Ibo ni kú wìrẹ́ àìgbà àlùbọ́sà àkọ́wà ẹ̀ṣọ́ ṣé túmọ̀ àlùbọ́sà àti Sámà kú wìrẹ́ ṣé ìlọ́wà ń bẹ̀? Ṣé ọ̀pọ̀ tẹ́ ẹ bá ti lẹ́nu tó sọ kí ó lẹ́nu kọ̀bá àwúrù kú yìí ó ti dún kí lọ́rọ̀ Yorùbá nígbà tá a ní kẹ́ kọjú mẹ́sìn wọ́n ní àbárísà mọ́ kí wọ́n ní fàṣà fàṣà wo fàṣà wo à ń sọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ ní kẹ́lì kọ́kàn máa dá sí èso a ní àlùbọ́sà àtọ̀wọ́ ẹ̀fọ́ ẹlòmíì ní gbogbo kétò ń ké ẹnu barista ló ń ti kọ́ ẹnu barista ni wọ́n ti kọ́ kí o tiẹ̀ ọmọ kí o barista ni ọ́. So Sàmáhùn wẹ́sẹ̀ àgbọ̀ sẹ́mọ̀ Hausa gan ni sẹ́mọ̀ kò tó wá sí ti jẹ́ kú wìrẹ́ kò sí inú ké kú wìrẹ́ ò sí tí ó bá jẹ́ kú wìrọ́ Ṣamsù lọ́lọ́run sí ló bẹ̀. Kò tún ṣe Sàmáhùn ló sọ lọ́wọ́ àbẹ́wọ́ infact Yorùbá ìmọ̀ bí Yorùbá ṣe kú rí tótó bá tẹ́ bá wọn sọ wọ́n ń tẹ̀ ní wọ́n ti kí ní kẹ́ni ń pẹ́pẹ́ wọn òpó nǹkan náà bọ́ ọ́ta ọwá ní tíátọ̀ ni wọ́n mọ́ lùlù wọn mú tíà náà wà sọ wulẹ̀ mọ́ kẹ́lọ́bí ní tíátọ̀ ni wọ́n mọ́ lùlù wọn mú tíà náà wà. Kò sí lùmú ẹ̀sìn ẹ̀wọ́n kọrin pàdé ànábì tọ́lá ánìbàdí ìrù aláìná wàlọ́ọ̀hì fún mọ́ bìlá ìlẹ̀bílá ìlàhìláhùwà ìwọ́ tó ọba ní wọ́n kọrin pàdé ànábì jọ́tà ànábì wọ Mẹ̀dínà mẹ́rin ẹ̀wá nùlẹ̀zímù kábi dẹ̀lẹ̀ wàlà dẹ̀lẹ̀ àánú mẹ́rin wo sì ní ẹ̀rín wọn kọ fẹsẹ̀ múlẹ̀ kankan. So orítọ̀lá alíbádìrú wọn kọ ṣùgbọ́n kí yìí ṣe jọ́tà ànábì wọ Mẹ̀dínà jọ́tà ànábì ń ti ogun tàbúkù bọ̀ aṣàlàyé rẹ̀ ní Ramadan tọ́lọ nígbà tá à ń tú Sùrọ́tìlì Azáàbù náà kọ ni àtúnṣọ́lù rẹ́díò náà. So lórí rẹ́díò program aṣọ àìmọye àwọn ṣé ó ṣe wúlò pé mi pé kí ni mi ní àwọn àní ẹmú tí àwa là ń sọ kò sí wàhálà mẹ́wàá yín rojọ́ ẹmú tí a wà ìkà nígbà mo sọ̀rọ̀ pánà bíbí ibrahim ọ̀bọ̀ lọ́run sàdéhùn pé òun ọkùnrin àwọn ọ̀gbọ́rí mo ní tẹ́ ẹ̀gbọ́rí pọ̀ ọ̀nà ẹ̀sìn ẹ mọ̀ wùlẹ̀ sọ pé ẹ̀gbọ́rí
ita ebule gbori po nese alo ma nabi okun do aleya awon ka yari ka nbo de ina te wa ko mo ni benu quran ina te na se bo bere bi to wa ni ina te na ko o wa so ibo lo se na oni na te na wa ko mo ni benu quran ni o na fe ma mu sere mo ni ah ibi to wa na mo so fun yin o be ni na te na ko lu quran lo wa ben du se ama ya fe ka se na te na ti ko ma nabi ku bolo si papo mara won ibo le ti ri ka nta n so na ni ko kan le wa pe kini ba so kosi lu mese e oni ti en ko tabuku ni ki si oni ta si so e won olulu si nta n pe ni shiru niyan tori bi te ba mo ke o dada bidia mo dupe wo olodun to se ni lo bidia ori on bidia mo ku e ka korin e ka nkan kale ni tu je won bu mo se le sapoju o ka so wi pe madina o ni bada ka so pe maka le ko ti o si si ona mi teyan o gba lateko ti o fi de badan ju ko gba guru maraji ti o fi wonu badan lo ka so ban ki anabi o wa mo bo lateko ka won to wa fe pade anabi ki won lo duro ni side new garage abi to gate na mani to gate kon lo duro to gate jai anabi o gba na guru wa kon a ma ko ni ke adupe wa nabi ta n reti de to gba woro oduyo so bala kai mu se woro du ni guru to la ani badiru alaina ai o su pa dokan lati yo si wa mi saniyati li wadai lati aye ta n pe ni saniyati li wada saniyati li wada yen ni ona tabuku lo wa oto na nabi teyan ma n gba boss ma kasi ma dinan ki so na be se ti mo ti ri ba ngba te n ko ni te ki ki se pori ti na ku eyin bidia o timu te wa ni oda ni o timu bidia ni oda o ki se pori wa pe nti wa o timu wa lo da ni o walai bi ma tun muru mi mi jade ninu sunna bi o se ma so ni bi en fa kutu bi kale bi o se ma so no bi en fa mardi kale bi o se ma so no so sunna lo jori wo ko ki te pa na a gudo but timu ta wa yen da gan walai te yo ba sin timu sunna ori ro ku de bi pe la fi ma da ka yi pe sunna na bi o se ba bi no Sunana bi o se badita de barani to binu suna wele ni wa efun wa lagomu Sunana bi o se badinu Sunana bi o se badita de barani to binu suna so agbogidi ko ba se gbogona ko ba se tutu to ba ti suna na bi o ti ya were tori pe imanua esin manua manua esin suna ni ko se n to je ta ko manua taye nu yin ebo se mato won si se manua si pe okay aye bi ma ro epo si aye bi ma ro omi si aye bi oil lo ro be kilo ni te fi ta ke bo pe ori ebo ri ti buru ba n gbe petrol ko wa ro saye ni ko ro petrol si radiator ko mo mi ko da sinu engine ko ni kini se bo mi na gbogbo gbogbo liquid na sa ni san gbogbo yin en tele manual omo anabi adamo to gbe kale lori nkan olohun gbe ese kale o wa fi anabi se manual wo wa ni o ni gbo ta anabi so afi n te gbe kale o se ma bo bi oko ebo ko mo wule wo manual ko kan ma se lo ori re opo yi aye to dojuru ejo aye ko kilo maye dojuru anabi lo salatana ba odite batale keto lesi aye to dojuru ejo aye ko anabi lo salatana ba afite batale keto lesi kalukun gbe kaki wa e to ofu ma be ibo lagidi
o fi bi kan se ready o fi bi kan se green won ni to ba fe receive call ready yen ni to call ba ti wole ko te to ba fe court e ready ni why to o fi motele manual ti en se yen ko so pe no ebo le ma pase fun mi na so to ba ti fe call ko ma ke ready o yo muri dele o ri pe ah ti fi go re iwo to n sesin le lo suna o le muri dele ko ta se en tin te ready to fe call o le ri ko manual esin o ni suna Padia, Nabi. Oye emu eri kan wa bi tin ti lu bandiri awon sabi obi ma won o lo le oko won o se nkan re abi odun mewa won o bi se nkan re si won kan ku lasan ni abi won obi ma nbo ni ti alu bandiri nbo ni pe oya ketete gidan dan takarakaka e wa di re gbere kini kale olani wa ma wa bi qawli sha'iri quran e si oro olorin awon olorin to tun la kai gan lohun to nwo gini nkan to wa so pe oni bita tin lulu o wa lorin esin lulu tani tani zali e ni wa ra so li ko ehn qalilan ma tu'minu olorun lo kere ngba te ma ngbododo gbo e ni gbagbo ni e ni gbagbo ni ba a e ni gba ni qalil oba ko da yin ni so qalilan ma tu'minu e ni gbagbo ododo afi ke teyan rin ke teyan rin nikan si ma gbo awa so ati ma nda waka na waka la bi ma ni pa san waka ta baba wa nda na la ma da pe ofun obara ni babalawo nki fa ali kausaji aleika ni teyin male o ni fala o pe yin buda la ni fala o pe yin buda la ira o ni fala o pe yin buda la ira o ni fala o pe yin buda la ira o ko mo nbo o ko ti o wa nu odufa te npe ile kan ilele eyin na wa yi pada si ke won ba yin ko lele larowa so eleji ogbe enigba elofun elobara gbogbo e na le wa ko si ke wa ni ke anabi idrisu iro idrisu ko so that dire lo ba so gbogbo ko te fun ni ke uyen la won baba wa fi wa da wakati pe ti pe pe ofun o ko le kan ni je be nufa obara o ko le kan ni je be nufa so eyin oni ke na wa gbe ke ale kausaji o ko le kan ni jebe nu yanrin iru ile to wa nu fa ninu ti kini nkan wa ko larba wa won pe lale kausaji won pe kan ni aleika won pe kan ni teriki awon baba na wa fi daka pe ofun obara ni babalawo nki fa babalawo nki fa ale kausaji aleika ni teyin male oni fa ni pe ola fa ah ba yen gan lo ti pe yin babalawo ti pe babalawo oni fa la o pe yin godalahi o fi pe to ba daru mo wa lowo laye te mo ibi te lo to si lalike amọ la baba ba yin so pe baba ti e le to yin laye mo won te n fi esin boju sugbon oni fa la o pe yin godalahi ira oni fa la Qurani soro babalawo se tun bi bayi Olorun Qurani ti mo nso yi ki si oro babalawo wala bi qawli kahini namba kilele na namba 42 namba 42 suratul lahaqo lawo namba Olorun Qurani soro lori ma gbe ofo mo gbo ma gbe ofo ma gbe ofo wonu keu ma gbo ofo wonu keu iru kan be nisin
Abdulrahman Al-Marikazi a ni kan mo gbo po wonu ke oni wororo mi po mo ro po mo ro ke olofo ni o ino ori todo mi ni tin comment emi man block ru won bayi danu ni emi in fe abalawo lori odo mi mo ti block e babalawo ni only I don't like you so only I don't like you enu ko si fe ko like mi ki abalawo wa like mi so in to ban be ni babalawo olohun ni jo like mi laye wa like pa lo gbo olohun ni jo like mi so en ba ta so olohun wa la de ko le ka ini qurani si oro babalawo isoro ago ma pofo afa ti npofo o wa ndagan iba koda anabi la anabi adam la koda iba seda olodun la seda iro ni gorogoro ni ko so fo nu esin ma pofo ni olodun ni qurani isoro ofo qurani bori gbugbu nkan ngba ti olodun ni qurani bori gbugbu nkan to wa le qurani so ofo soro e ma to wa je pofo lo npa o wa ni ko le bonu se qurani o to kurusi yo to koju nkan la korija ko to koju nkan Olorun wa la bi kaulika ini ni ju le di ki baba lawo soju kokoro ko nfe ti la wa qurani mefa to nda eyin afa le tun soju kokoro ko fe ma teyanrin e fe ma difa e fe ma pofo emukan so ti bayi emukan olorun ni qurani e se oro yanrin ofun obara ni baba lawo nki fa ali kausaji aleika ni teyin male o ni fa la o pe yin Buddha laya oni fala obayi Buddha laya Olorun ni kolila ma tadhakkaru o kere nigba te ma ranti e ronu ni tanzilun min rabbil alamin Olorun ni se ri Qur'an yi o so kale la todo oba to ni gbogbo eda pata to da gbogbo eda pata oro olorun ni qur'an o ni qur'an wa la mutakawwala alaina ba'd alaqawi olorun nabi te nwo yi to ra mo kan ro pe aba nabi ni hun olorun to ba je pa nabi lo ba hun oro ara re to fi wa fit sodo wa pa wa la so to si jo pe o gbele ro ni ki sa wa la so olorun ni wallahi bi mo se ni fe re to la akhadnahu minhu bil yamin olorun ni ma fi owo to le gba mu ma fi ya je bo si jo re mi nto olorun gan ko rira ke iyo so nto olorun o so olana bi ti mo ran si yin to ba je ko wiwi ku wi ni to so nkan ti ni so oba fi kun ni aboyo ko in ba fi ya je bo se ni fe re to ma gbo tolorun ba so fa nfa nabi tolorun si ma gbo ko ni fi kun ko ni yo ko so ma ko ni ba wi eyin te n fi nkan kun esin te n so pare esin ni ti o si si nbe abeyin ti nkan wa no ste yo ko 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 si nbe wallahi iya olorun bo lori yin mo fọlọ ba le ko la seleri oba to da wa ni fi oro to le bi fi nba nabi soro to si ma pa nabi o le sise se ma pe yin ni ba wi olorun ni to ba fi kun abo ba yo ko ni to ba je ko lo hun latodo ara re ni bi mo se ni fe re to ma fowo to le ba mo koda la summa la koto anya mini uluwati in ba ja isorun re danu ma pare ni oba to e wo olorun se n ba na bi soro pe ko to be ko fi kun in ti ba so tabi ko yo ko to lo n bo wa n ko ni fe na bi gbe to ba da wo ma binu si eyan bi dia so ri pe binu olorun be lori e ohun mo esin mi iwo to yato si n da na bi mu wa فَمَا مِنْكُمْ مِنْ أَحَدٍ عَنْهُ حَاجِزِينَ ọlọrun ni ko wa ti n ba gba nabi mu ko si enikankan nu yin to le so yi pe ki ba kodiya ti mo fe fi je ke wa le ni fere ke para ko ke olorun la si a kini kan olosi kini kan olorun ni ti n ba fe gba wi ko se n to le kodi mi ki ma ba wi wa innahu ladhikratun lilmuttaqin olorun ni se ri in ti mo nso yi iranti lo je alqurani alqurani ta nso yi iranti lo je fun gbogbo awon olugbero olorun ti o je pe be la won o ti ma mu se mi won
Quran ni ja wa musulmi o pada si ka musa mi wa nta ma npariwo ni opolopo na npariwo ko nsi islam ti e ka ba dile e we ja forest ni na ka ti e wo kini kan ka forest ile olohun ni bi baba won fi ile o ma bere pe ki olohun wi lo sunu surat al hujurat olohun ni mo pe eyin olugbagbo ododo latu qaddimu bayna yakka latu aya la koko surat al hujurat e godo si nkan kan laye te ba julu gbagbo ododo afi ke bere pe ki olohun wi ki la na bi wi lori e eni ewo oro nta nse oro elsas ni ejawo iya te fi eja afore si nbo lo ro esin o to ba ti file ko soro mo ni emi e fe gbo kiyan ba so ba won na ke eja afore si lele o beere pe kinda kora bi yan ba pe mi wa si gbo mi pe e ba so ni bi suno mo ni se abi gbe yawo mo ni edun na se igbe yawo te fe se se igbe yawo ti islam abi ti yoruba ati islam na ni nti ba so nbe e faramo o to e pe ti yoruba ni e pa won onibile kon ma bi pe kon ma ko obi jade kon ma ni ase obi ni biku ase sugar level islam e se fe gbon ti islam so ah e tu olo fe se igbeyawo islam wa npe le engagement ori ori o pe ni awon afa were kan na wa du me ni ke eyan le engagement oja kaluko toto eja wo taja ti ata nbo je ko ja won ba wa be emi o wa be wa so mu pe le engagement ni la li re engagement se pe yawo ti islam lo se ni abo fe dapo is mu olubero olohun ise ni re qurani ni o ni de omo were ko ni el ah ko to adewo ah so ti wo ko to adewo pattern pattern ah kan ga banu je nko e doro doro ofo e si nkan re nu ah orogun ade digba elomi o ah wo mo le fe yawo le mi emi omo mari funra mi he maryam yin le gba kan ni ko eyan lowo kese ti ade bi eni paya qurani si kese ti ade digba e orogun ade digba se ni ojo won fe yawo le o kese ti orogun ade digba so se eyin awon ajile yan na bi re ni aba won latin aba won aba suwe to wa na fe kogbon kosogbon to fe ko laye kosogbon to fe ko to le ri ko malu qur'an itan wo lo fe gbo se bi fabricated ni ni kankan ro abi te gbe si aye enikan e o kan ro ba ki aha yo iwo lo lo si inu awon italu qur'an atolo ngo fe so ro mi inu aluka olohun ni inna naqussu alayka ahsana alqasasi anabi itan ti mo fe ma so fun itan to to daaju ti o si ta to da to o fe keko ibu lo ko tawon anabi olohun de nibu lo ko itan awon sabede awon awon to lo ngadi la toke o wa lo wo lugo ade diga en ko to banu je doro adanwo mi ba bo fo en kinike oni ah e ko ben bi kiset yen mi le kiset o si wo wa inna lana lam anna minkum mukadzibin kilo woni na wa inna la tadhkuratun lil muttaqin Qur'ani lo ye ke je ka ma fi ko se ko je ke be lati ma mu bese aywa o fe ko ma re oloko lo wo si lo kun Qur'ani o fe ko niyawo lo bi si niyawo o fe se suno omo lo wo si se nbe Qur'ani ati sunna lo ma lo igba na lo to di musumi gidi o Olorun gan so o ni Qur'ani ti mo so ireti to mo ni yo ma tap ogbon nbe fa won to be ro Olorun awon oni ma so pe no ba ye se ri ki se ba ye se ri en ta ba ni ka wo fulani ati yoruba nfa nkan ki n sojuse islam ene ko le bere odua nation ija mi ta to ma ja ta ja tori pe te ba gbo odua nation de e ma ji ogun e ji sango ijesin wa bere awo le gba olori ibu logun were nsago yo bo agba ti ori ji hun oda kankan ju pe ka pada si bi ebo lo ebo laye a le gba ija mi o to sele o le impose ogun na mo wa lori ninu kini ka mo temi wa lo mo kogun ni school laye tori to ogun mo da nle yoruba yi tan sango oda olori ibu ni sango olori ibu logun won ni mo ibu luko so kini o to se kini ka da fun luko so ati kini ka da fun te kan pere yoruba nation ma kiri e mo odua odua wo ani ni ya lori wa to ba no pe e fe ni yoruba nation e wa lo odua ija te ja po nbo le fi se capital lo to di wahala nbo capital lo di wahala so en je ba ti joko to ba na se yo fi pa ko na le ni so
ti ma o ti joko wa nse bayi to ba subhanu rabbi ka ni o kan ile o di wi so ko sin to kan wa bi fulani ba ready wa agbara wa le okay a fe gba kini sugbe e ma gbe bo wole o ka ma ni alale ile alale ule wo ko le gbe yi ori ibu alale ile o se o ogun o ti n pare o awon yo to wa fe fi ona kan to wa fe ma fun ni free fun di ebo a le gba wallahi aya ma ku ni ka wa ni abe ye pe o pe fun abike to wa ma impose ebo laye je in to ti pare to ti pare to in bi la aye ti laju gbogbo awon country ti an se bo lana esin ti gba mo won lowo ori ire si wa de fun e wa won to yari ti won oku ndi ebo yen bi awon wo Italy awon ti an si do de ebo na e wo ri ibu to wa nbe e wa awon ti an ti gba pe gbogbo awon osa awon awo awon ilu e bo se pada advance so o le so fun a mo gbori ibu wole eyin ri oru ba e ma se ebo ma ese bo se ebo ebo ogbe yin afofodo ofolo to nsele eyin yoruba esa kiyesi ile njona ma to njona accidenti o tun niye ma bo je ti kewu e kuku kewu e kewu kewu erin kewu kewu gbogbo we aye le kuku kata sibe sibe eyin yoruba lẹyin le tun bara yin baba lagberi ni adawaka nigba ti won se kisẹti kan nigba kan ta n pe ni kanifa ngba won gbori igu kanifa de ni abalagbe ni dake to n ti be won kan pada change wa kan won supe mi oba won change eyin leyin yo baba ra won owo ebo wa ta gbe leri na o je ka dero eyin nu iran meteta gbagbe e so amupo eru ewo lokele n wo ewo sale odu akọ odu esi baba temi o kaluko wa baba re lo so odu akọ baba temi so mo odu akọ mo yoruba ni mi mo si dupe pe mo je yoruba ni mi tokan sugbon ko pe mi lo odu akọ wa ma jisego ko ma ji oya elu ko so enikan binu ina jade le olori ire ni na ma jade lenu eni ni o binu wole e oya en kini kan abi ye o sika wa de on lododo ma gbe gbe wa kọmọ da ogun kọ ṣe bọ́lọ̀ lọ darin ṣe kò sí rí ń lu èbó ni ṣé ni ò sí lu èbó ni àwọn ò sí bọ́gun àbí ò sí rí saudi ni bí o bá ṣe akọ kò sómi lu èbó ni ẹ ṣe bọ́ sún wọn á ní ìyẹ òsì kan wá rìnrìn òsì kan ní òsì káàkiri wá ní kọmọ da ogun àtẹ̀tí ń bọ ọlọ́ni wá iná lálámù ọlọ́run láwọ̀ ọlọ́run mọ̀ pé gbogbo bá a ṣe kéto yìí ń bẹ nínú yín àwọn tí ọmọ tó wà nírọ yóò kò kúrò nínú irọ yóò kò jọ gbẹrẹ kàmọ irọ yóò ní ẹbẹ dáhùn lóhùn ọlọ́run bá tọ́da wa ní tàṣírí yín ọlọ́run láàmọ̀ akàpariwo kariwo ni akékeke aṣàlàyé sàlàyé tó àwa náà mọ̀ pé mùkà dìbò náà ń bẹ nínú yín. ọlọ́run iṣẹ́ wa rí a òfò ni ó jẹ́ fún gbogbo àwọn tó bá takò òfò ni ṣe rí kùránì ìdá olójú méjì ni o oríire bẹ̀rẹ̀ ọlọ́run sọ fànàbí ọlọ́run wà níbí tọ́ha mọ́ àǹzálínà àlẹ́kàlẹ̀ kùránà lítẹ̀ṣikọ́ tọ́ha ọlọ́run mọ̀ túmọ̀ rẹ̀ mọ́ àǹzálínà àlẹ́kàlẹ̀ kùránà lítẹ̀ṣikọ́ a sọ kùránì kalẹ̀ fún ọ kó fi dórí igun tiẹ̀ torí pọ ọgbàgbọ àṣẹ ń tí ọba gba kùránì gbọ ìdá olójú méjì ni kùránì oríire ni kùránì jẹ fún mùmìnì orí ikú ló jẹ fún gbogbo ẹni tó bá takò torí kùránì ọgbẹtọ rẹ ọlọrun ní ìnáwúlà hasirọ tó ní àlàlẹ káfírí tẹrí kùránì òfo lọ jẹ o fún gbogbo àwọn kẹfẹrí tí ẹ takò gbogbo ẹni tó bá takò pátá tí ọba kùránì gbọ orí ikú ni ọjẹ fún òfo ni ọjẹ fún ọlọ́run ní òdodo tó jẹ́ àmọ̀dájú pure oní quran tí ò ṣe é bá forí gbárí. fẹsẹ̀ bí bísí rọ̀ bí kẹ́ ẹ́ lọ́ọ́ bí.
wa nabi wa ma sa fo mo oruko olohun oba re to tobi ma se subhanallah te yan ba ka qur'an de ru arin awon na wa se subhanallah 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 koda ngba ta nabi to ba ya so kale anabi ni iji aluha fi ruku'ikum ase to lo npo wa pe ka ma sa fo mo olohun lori ore to se fun wa pe o so qur'an kale fun ai e je ka ma e ma se ni ruku te ba ti ruku la fi ma se subhan rabbiyal azim subhana rabbiyal azim ni mo olohun oba mi to tobi to ron ni fasabbi bismi rabbikal azim ma sa fo mo oko olohun oba re to tobi julo lori pe o so qur'ani kale fun o si gbagbo awa na gba qur'ani gbo o si so kale fa si mo lore awo ni di ogun a ni di odua a ni di keke qur'ani lori re wa wa ibe ni musumi to na ba fe ma na se kale ma na se kata yo ba nbe tori pe ti musumi o ba oko wo nkan pe sore ni nkan yo oko ma foju esin wo pe hey se bo ni wole to ba ti wo ba o gba qur'ani gbo o sa re a gini ga ke ke ngba to ba ya ija me wa bere pe e je ka gbe ebo a gbe kiri kan si apa bi a gbe kiri kan si kiri kan gbolo ka government ko kan won ma ri awon ogun la la ma be so awon local government yi won mo jo ojubo tien toro oju ati pada de oju awo lo pada de olohun ba nikola yo sanu wa ibi ti a ri mani tori ojo ti lo so ni e kasi Ramadan ti nbo gbogbo eyin te ni awe lorun te ja awe Ramadan obirin to je pe menstruation lo je oja e tete lo san o si ku 24 days or 25 days iwo tolorun ni o e ma ti ma gba awe nu shaban yi o bakan na o en to ba je wi pe ohun ti e aisan lo je oja tara re si ti ya pada ko tete da pada o ko le bo yan o ṣùgbọ́n ẹni tó bá jẹ wípé in tó jẹ ọjà ni pé ń fọmọ lọ́yàn lọ́wọ́ àbí olóyún islam wulẹ̀ fún lọ́pṣàn kò kọ́ máa bọ́ọ̀yàn tẹ́lẹ̀ so gbogbo àwọn ààwẹ̀ tó ọjẹ tó ń fọmọ lọ́yàn tó ọgbà tó sì gbà padà ọdún olóyún ọdún tí ń bọ̀ ń fọmọ lọ́yàn ọpa yẹ ohun ti lóyún bẹ́ẹ̀ ni kò sí you can be many as you can máa bí n so so ọlọ́run lọ sọ bá wọn ká máa bí lọ sábúrú ma bọyan ni ọbọ alawẹ isinu nikan na si ni ki se pe sare ati sinu so fa awẹ ọjọ kọkan bo bo wa je gbese awẹ ọdun meta si papọ ti Ramadan ba ti de ni won bo ko yan jọ ki won o se le kan na ni iwo Ọlọrun o be ni kankan lawe bo ba gbe wo Ọlọrun de waju Ọlọrun yo gba nkan re o ehn lalika ma o si lagbara o iyan o ba won bakan na nu Shaban ta wa ka gbiyanju ka gba awẹ oni lọndi 6 ati po si 7 ba si bile ti subai tètè gbà kó tó dá méjì ìwọ tó ọ̀bà wá gbà rárá tí sábà ń bá dá méjì mọ́gbà wẹ̀ mà tí sábà ń bá ti dá méjì kò sí special àdúrà kankan ọlọ́run ti ń bá wa sí nìbàdàn ìbàdàn ìlú súnà ni so súnà ti wà ń bàdàn tipẹ́tipẹ́ láti gbogbo so so ní at 80 80 o ni awon afa sunna ni ti bere se won okan po ni ti bere se ti n pole mo ti n pole mo ti n pole mo ti n pole mo so awon fomo fomo de bi pe gbogbo adura ni susa banu awa gan gbanjuba ti saba ba ti da mi gbogbo ma si won ma se ni isin ma si gan ti ba se gan won yo gan mo ko mere ma si lati le yi wa le pore won in le so du mi ibadan ni so ibadan ni mi o so ha ma olójú máa síbi tí a sọ́sẹ́ kù sí ní ìsìnkà máa tẹ́sọ ọmọ ráńdì lẹ̀ olójú láyé ìgbà kan kò fẹ́ sí mọ́sálásí tẹ́ẹ̀lì tí wò ní gbé aṣọ ńkọ́ ṣùgbọ́n ní ìsìn ó ti kú kéékèèké lókùn àwọn tó sì kú bí àwọn arúgbó ni bí kárúgbó méjì òjókòó máa sími kí wọ́n ti sùn lọ́ba yìí wọ́n ti sùn lọ báni so àwọn ọ̀dọ́gàn ọba gbà mọ́ tọ́lọ́dọ́gàn ọ̀ráyè sẹ́ tó ti lọ bó ọbọ̀ chẹ́sì àti máyù ṣe ni ó jó kọtọ́tọ́ wọn fún kọlọ̀ kọ́ sàánú wa ẹ jẹ́ ká san gbèsè àwẹ̀ tí a bá jẹ so ẹni tí ọjọ́ pé ọ bọ́ yàn kọlọ̀ ọba nìkọlá kí ọ sàmójúkú fẹ̀ nìkọ̀ọ̀kan wa ada subhanaka ada wa sallallahu alaihi wa sallam muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira.
Yeah.